ibi tí gómìnà bá wà tàbí president bá wà kò sí ọba náà ó ń láti dìde fún gómìnà tàbí fún president ẹ dìde. Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Nàìjíríà o. Àwa náà ń dáhùn. Pàápàá jùlọ ọmọ ilẹ̀ kóòtù òjíire. Àwa ni. Àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ẹ dìde ẹ jókòó tàwọn lọ́balọ́ba tó gbàlú kan yìí. Ọba wa ná jẹ́. Yorùbá ti parí ọ̀rọ̀. Kí ni wọ́n wí? Wọ́n láì ṣe dáadáa ara ayé báyìí ni mo ní rántí ará ọ̀run. Fàkátì. Díẹ̀ nínú ọ̀rọ̀ mi yọ lọ sọ́dọ̀ àwọn ọlọ́jẹ̀lú táyé ń pè ní olóṣèlú. Ǹjọ́ ńlẹ̀. Bẹ́ẹ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ mi yọ lọ sọ́dọ̀ àwọn ọba ládéládé ilẹ̀ Yorùbá. Èéni dá. Ẹ̀jẹ̀ á tẹ̀ wájú ká lè rí nǹkan fi ṣe nǹkan tá a fẹ́ fi ṣe. À ń gbádùn ẹ. Wọ́n á pé gbogbo oyè tá a bá fi ẹ̀gàn jẹ kíkẹ́ báyìí ńlá kẹ́. Kò yé wọn tó. Túmọ̀ sí pé òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ńlọyè ọba tí olóṣèlú bá bùn yàn. Wàláyé. Nígbà tó tiẹ̀ jẹ́ pé ifá ọ̀yàn bá pò mọ́ àwọn ọba àgbàlódé ọ̀wọ̀ pè bímọ ọ̀pọ̀ ọ̀dọ̀bálẹ̀ ńlé olóṣèlú ńlọ́gbọ́ba mi ìdórí àpèrè. Ọmọ àjẹ o. Ọ̀nà dà tẹ́ wà ní mọ́ dìde jókòó láìsí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àrífín. Àwọn ọba ilẹ̀ Yorùbá wọn ò wá bá lórí ohun gbogbo mọ́. Àwọn ni wọ́n fà á. Ayé tó yí báyìí ní sì má jẹ́ sá fún gbọmọgbọmọ. Èèmọ̀ wọ̀lú. Ìran ta ni ó pàṣẹkáṣẹ fún bàmí Ọ̀ọ̀ni of Ifẹ̀. Níbo? Ta ló jẹ́ yájú sọ́ba tíá Lámídì Aláàfin Ọ̀yọ́. Ikú bàbá yèyé. Onítọ̀hún ó gbòkú dọjọ́ alẹ́ ni. Bẹ́ẹ̀ kò sọmọ náà tí ó jọṣẹ́ o. Ó ṣe èèwọ̀. Níwájú ọba Síkírù Adétọ̀nà. Àwùjalẹ̀ ti Jẹ̀bú. Yọ kàbùkù. Àfi tó ń tọ̀ wọ́n ọba kú lé elépo lókun. Abíbílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣeun. Nígbè pé adé àkúbè ńlá dé ọba mi. Ó kiri ká. Ṣọba tí ò tiẹ̀ wọ ìpèbí ní láṣẹ lẹ́nu. Ìbéèrè mi rèé fẹ́yìn ọba o. Ní kíni? Ó yá tẹ́ ẹ̀ bá dìde kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ gbọ́. Bẹ́ẹ̀ ti dìde òun kí ló tún ṣẹlẹ̀. Ẹ dáhùn. Ká má tiẹ̀ rẹ ni tí ó dìràn kú nù yín pé ṣóun wáìnì wa ni. Mo jẹ́rìí Olúwo. Àdó ń gbádùn làálò tó bá dirú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ọlọ́jẹ̀lú mi ò mọ̀ pé ẹni ó ṣubú tó dìde irú ẹni bẹ́ẹ̀ láǹfààní àti tẹ̀ wájú. Òótọ́ ọ̀rọ̀. Ọwọ́ á ṣe ìwọ̀ ká pàṣẹ fẹ́ni tọ́wọ́ ẹ̀ kúrú pé kó fi kún. Làákàyè. Torí tìjú ńlá gbáà ńlọrọ̀ yìí jẹ́ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Pátápátá. Kò tiẹ̀ lè jọ àwa lójú ná. Àkíkà. Torí pé ó kọ́tọ́ bá wọn ní báyìí ńlá jẹ́ lẹ́yìn odi. Bẹ́ẹ̀ ni o. Ìdí nù tàbí kẹfí dé Kánò tán ti pèrè lábòkí. Ó parí. Nínú gbogbo ohun tẹ́dá bá sì ń ṣe láyé ẹ̀jẹ̀ á máa rántí ọjọ́ àti sùn. Ó ṣe kókó. Torí gbogbo ohun tá a bá dà láyé ńlá dà á lẹ̀ láyé ńgbà bá kú tán. Àjírí. Àdúrà ọjọ́ alẹ́ ni kíkó wá ó sáàmọ́ gbà. Já wa tẹ́. Pé ogun àdàgbà yọwọ́kọ́wọ́ kọ́lọ́ mọ́jọ́ jẹ́ tiwa. Àgbàdua ni. Ẹni ọbàjọ́mọ Yorùbá àtàtà nìkan ni kọ́ ṣàmì o.